kò ṣèjà kò ṣe wàhálà kí làwọn ẹbí tún ṣe ìfèsì wa a lè máa dúró síbẹ̀ Yorùbá wa kò má tètè dìbẹ̀ láàárọ̀ kí ògbó Yorùbá wa kọ́kọ́ ṣe kí ni àkọ́kọ́ dìbò tán tàbá wá dìbò tán tàbá òwòrán yìí pé a ti bẹ̀yìn ẹ sọ pé ẹ ti gbọ́ tàbá ti ṣe mistake ó má ti yé yín tẹ̀sí ní pé mistake ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀pẹ́ ilẹ̀ nídìí lọ́wọ́ ẹ ti yé yín. Sọ fún wọn a ti bẹ̀ wọ́n tọ́ba dìbò fún wa ẹ jọ òṣèjà ẹ lọ bá wọn pé ìyá Chukwudi. Please, if you don't want to vote for us, please sit down for Oluomo. Sit down for Oluomo. Thank you very much.